Àṣẹ́mi ògé ti ẹni. Yorùbá ní ìlú Ìkòròdú ní ẹ̀kọ́ fúnfún ti jáde. Kábíyèsí olúkẹ náà kọ́ mi ní òwe. Àwọn ló kọ́ mi ní òwe tó ní bí Kúnlé ò bá pa ni, Túndé ò lè pa ni. Gbogbo ètò ẹni. Owó mi ẹ̀rẹ̀kẹ́ ẹ̀yìn rere. Owó ni kẹ̀kẹ́ ẹ̀yìn rere tí ẹ̀rẹ̀kẹ́ ẹ̀yìn rere bá ní owó lòun tó fẹ́ jẹran ni. Ní báyìí ọ̀rọ̀ kan gbogbo àwọn. Lẹ́ẹ̀kan sí i. Kábíyèsí o. Ẹ wá bá mi ṣá kábíyèsí látọwọ́ tó rí lẹ̀tún lọ. Ẹ̀jọ̀ ẹ bá kọ̀ wọ́n ní kẹ́ ẹ wá gbàwé sọ̀wé dowó tí àwọn fẹ́ fi dá sí ìṣíwò Ìkòròdú. Nítorí àkókò wa ẹ súnmọ́ wọn, àwọn náà lè ti wà lẹ́gbẹ̀ẹ́ wọn yẹn. Kábíyèsí àìsíbẹ̀lẹ̀ báwo dá sí. The dogged fighter himself, the warrior himself, a successful member of the most successful national conference in Nigeria. The national coordinator. Ima Gani Abiodun Ike Adam. Tilẹ̀ Oòdùwà ti wá yìí, ààrẹ tó jọba ilẹ̀ Bòmíì lọ́lẹ̀, Akin bàbá wa, Gani Adams, Oòdùwà ni mí. Tọkọ. Akin wọ pé wọ́n káàbọ̀ sí àárín wa lágbára lọ́wọ́ Ọlọ́run, à ń túbọ̀ máa rí yín pẹ́pẹ́. We have here Honorable Senator Shuaib Omoyeye Afolabi representing Ogun Central. Please. Alaidua, Oba Esu, Omoale Bensi, Olododo of Ogunland, Oki Ibeki Awolori, Iti Ashe, Ibite Ashe Africa Bisi. Babaláyé òde gbólómọ yín lásìkò tí ẹyẹ a máa kéde ẹyẹ ikú a máa kéde ikú ọbẹ̀ náà máa fọ́ ọmọ ènìyàn àwọn olórí a máa ṣiṣẹ́ ìbí ìlú òde dàrú ìjẹ látòrí mo kí gbogbo àwọn ọba aláyé tó wà ń kalẹ̀ kò sí àsìkò láti máa dárúkọ anípàpọ̀ mo kí gbogbo kábíyèsí fún wa kí àárín ọ̀nà kánkánfò. Ẹran alísìmọ̀ gbogbo ilẹ̀ Oòdùwà láti Tóbé láti South West ni o tó fi dé Kogi tó fi dé gbogbo ibi tí ọmọ Oòdùwà wà àti Brazil ni o àti Tíńdàkà tó gbé bo ní mo kí ìmọ̀ ìgbàdàdà ọ̀dàrí ẹgbẹ́ mo kí yẹ́ bá ṣọjà mo kí ẹ̀ náà kújò kú ẹ
ma binu awon okoro pe won an ta le ma fi awon atojo ko di gbogbo awon obi ti o wa ta le loko emi ati gbogbo awon alabari mi papa julo gbogbo central electoral district emi ti mo je asoju fun ni ile igbimo asoju agba na to senate mo ki kabiyesi wa ẹgbẹ́ àbínú pé wọ́n náà ń gbẹ́gun pé kẹ́lẹ́ ìrọ̀ṣẹ́ bọ̀ kábíyèsí ẹ̀yìn ọba láìpẹ́ ìṣe kan lèlè bí mẹ́ta ní nínú senatorial district bí ló ṣe bọ́ọ̀lẹ̀ lẹ́kọ̀ọ́ ó ti lọ ṣùgbọ́n lábẹ́bíta tí bá kò débi tó lọ sọ́dọ̀ ọ̀gbọ́nà kábíyèsí ní àkútì lọ́wọ́ mo ní kí máa ṣe ní pátá àpasọ̀ ẹgbẹ́ àbínú pé o pẹ̀lú díẹ̀ láti èrò kí gbogbo àwọn àgbààgbà ẹgbẹ́ tó wà kalẹ̀ kábíyèsí mo láti dúpẹ́ lọ́wọ́ yín àkọ́kọ́ fún àdúró tì nígbà ìbò èyí tá a ṣe déédé ọdún kan sẹ́yìn lórúkọ ààrẹ wa Bọ́lá Tinubu àti gómìnà wa náà ọmọọba Dàpọ̀ Abiodun àtẹ̀mí láti gbogbo àwọn tá a jọ dìbò lórí Islam Ibrahim Isaka àti Fọlá Sàlámù ní ìkọsí 22 ó wá kí wọn bá tọ́jú máa dé pé a kú àṣeyẹ tèmi a kú oríire kábíyèsí adúpẹ́ lọ́wọ́ yín ní kókó àkúrà máa rọ̀ ọdún tẹ́ bẹ́ẹ̀ ṣe lo ọdún máa lórí ìtẹ́ bàbá aláyìn ẹ̀ẹ́dọ́ ọdún mẹ́wàá ẹ̀ẹ́dọ́ ogún ọdún ẹ̀ẹ́dọ́ ogójì ọdún ìgbà jẹ̀ máa tò nílò nígbà gbogbo yín lórí ẹ wá máa bẹ̀rẹ̀ sí wá gbogbo àwọn èèyàn gbé àgbo táwà yìí ní nǹkan mìíràn tí ọmọ máa ń kiri ìgbìmọ̀ àwọn lọ́wọ́ ẹ jẹ́ kí wọ́n ní sùúrù pàápàá jùlọ pẹ̀lú ààrẹ Bọ́lá Tinubu kí nǹkan ti fàjẹ́ tẹ́lẹ̀ kó tó di pé wọ́n dorí ìtẹ́ ṣùgbọ́n pẹ̀lú sùúrù pẹ̀lú wọ́n yẹ ìmọ̀lú ẹ̀ bá túbọ̀ yàtọ̀ sí pé mo wá máa ń ṣe àjọyọ̀ nínú nǹkan tó dẹ́kẹ̀ tó bá rọ̀ ni pé mo mọ̀ wípé ìtàn kan ti fẹ́ sí tù ìfàsọ́kọ̀ jẹ́ wá yà tó pọ̀ nípa tẹ́lẹ̀ báyìí ìfàsọ́kọ̀ wá tó wà fojú náà nítorí pé a tún fara mọ́ èkó àwọn àdàbẹ́ ni pé èyí tó jẹ́ tó bọ́ sínú ìpínlẹ̀ ogun kò mọ mọ́rán tó wọ́n lẹ́gbà ọlọ́run gẹ́gẹ́ bí aṣojú ṣòfin bí ọ̀sẹ̀ tó lọ yìí mo sì pé àwọn fọ́mà tó kọ́ máa wo àwọn títí ládùúgbò kí wọ́n bá lè ṣe palétì sílẹ̀ mo lè tún bá ìpínlẹ̀ ẹ̀kọ́ rẹ̀ ní ìsàwẹ̀ ọ̀gbọ́ sọ̀sọ̀ wípé àwọn àgbẹ̀dọ́ àpẹ̀kù pàápàá yọ bá kọ̀mìtì ètí òun àti lagos ó ní ìjọ ọ̀pọ̀lọpọ̀ àtúnṣe lágbára ọlọ́run àádẹ́ máa ṣe díẹ̀díẹ̀ mo rọ̀ wá wípé kí á tún máa fi àdúrà rọ ìjọba lọ́wọ́ lórí palace gẹ́gẹ́ bí ibà ṣe sọ fún mi báyìí a rò pé kájọ wàá jó ká ṣe pàtì ká ṣe àríyá ni a mọ̀ wípé lọ́ọ̀ṣì gbàdúrà ètò tè ṣùgbọ́n pẹ̀lú pé ààbò tẹ́lẹ̀ náà èyí tó bá jẹ́ ààfin ọba pàápàá jùlọ ààfin ọba ilẹ̀ yorùbá àfi ká dá sí gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ yorùbá pàápàá jùlọ tó jẹ́ aṣojú yìí ní senate nǹkan ránṣẹ́ èyí tí ó máa jẹ́ ohun tó máa wà lọ láti kọ́ palace ni mo rẹ̀ afẹ́ fi onídúró kan dúró mo náà ní ọlọ́run gàdé òyìnbó gbogbo èyí tó fi kàkọ́ ṣe àjọpọ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin ní òkè mọ́sùlùmí tó wà ń kalẹ̀ mo kí ibà mi ìwà ìgbàlè mo kí ẹ̀bá ṣùpàṣà mo kí wa lọ́kùnrin mo kí wa lóbìnrin mo kí wa pé àkúbà ayẹyẹ tì yòrò yàrá gẹ̀ẹ́sì ká sẹ́lẹ̀bẹ́tì ní 50 ọdún tó lọ fún ọ̀pọ̀ fọ́ọ̀sì lòkù central and ìdí lòkù state ọba ètí sẹ́kọ̀ọ́ yorùbá land the throne of our forefathers the throne of any of our royal fathers is a symbol of the rich cultural heritage of we yorùbá our extremely valuable brand of land it also reminds us that we must be connected to our roots and you are the ambassadors of our forebears you are the symbol of our rich heritage and we are proud to be associated with you today. We are celebrating
here on the throne. It is my prayer. While you are celebrating 50 today, I will put a zero behind the 5. You will celebrate 50th anniversary on the throne of your company. And your kingdom will continue to prosper. The people and the community will know your reign for posterity. And for prosperity. And today, we have the area of Kakako on your palace. As one of your guests, you must have been a king and a royal that is very close to our tradition. You must have been a worthy ambassador of who we are. But Generalissimo to have come. And today, you should be proud of your royal majesty. You have a Generalissimo in our traditional system. I want to have the best manager, the Generalissimo in the Nigerian Armed Forces. It doesn't get any better than that. So today, I celebrate the Royal Majesty and Commander-in-Chief of Ododunland, because we have all the Generalissimo here, and I'm sure the Ballot of Ododunland is also here, so you have a complete retinue of people to preserve this kingdom, and I'm proud of your success with this kingdom. Your Royal Majesty, Alain Rabba, S.O., Show Ali Bensi, I congratulate you, Your Royal Majesty, I congratulate Ododunland, I congratulate the honorees. But doing very good job of taking care of you. May God bless you, God bless you, Central Senatorial District, God bless you, State, God bless you, Rupa Nation, and God bless the Federal Republic of Nigeria. Wonderful. Wọ́n mú ọ̀dọ̀ wa láti ní Ibos, mú láti gbìyànjú.
You are not able. He said, what you promise you are not able. What she said, my boy.
baba wa. Obo ni mambo. Ba mi ma wole wa afa. Oh, my God.
I'm a man, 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 I'm a man,
Nibi ba, ba wa yi, wori ba mi.
osule papa sule ema no ko ma mu iki Mr. Femi arole to see me in the
ti ya mo kejo olowe to jo weya wada de ni ni ti pe ti pe ni ni ti esa wo ti ya jo ma se pepe en ni ma ya ya Ishuwa bere, ainde minga ayo Nato se tumbo na ainde mumbo Wadwa ni naida mju